أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله والصلاة والسلام على رسول الله أما بعد. ọpẹ́ púpọ̀ fún Ọlọ́run, àánú rẹ̀ kó lékún fún Ànábì Muhammad. A kí gbogbo ẹ̀yin ẹni rere tẹ́ ń wò wá, gbogbo ẹni rere tí ń gbọ́ wá, nínú ọkùnrin obìnrin, nínú ọmọdé àtàgbàlagbà, ará tòsí àtàrà jìnnà. Ìpè kálàáfíà Ọlọ́run ọba kó máa bá yín. Kórè àjẹǹjẹ tán Ọlọ́run ọba kó máa lékún sí nínú ìgbésí ayé yín. Ní ojúmọ́ tí ó máa wà yìí, gbogbo oore tọ́lọ́run ní kó bá wa jí ọlọ́mọjọ parẹ́. Àwọn ìyókù tá ń béèrè lọ́dọ̀ Ọlọ́run ọba, orí àlàáfíà, orí ẹ̀mí gígùn, orí ìfàyàbalẹ̀, orí àsìkí ọlọ́mọjọ wọn lọ́dẹ̀dẹ̀ wa. Kó kárí gbogbo àwọn ọmọ wa bẹ́ẹ̀, kó kárí àwọn aya wa, àwọn ọkọ wa bẹ́ẹ̀. Ọlọ́run Ọlọ́run kó wá dórí àwọn òbí wa àtàwọn àfáà tó kọ́ wa ń kéwú àti gbogbo ẹni tó ṣe wá lóore. Èmi ni tiyín tòótọ́ ní ọ̀sẹ̀ wa tèní. Ìrántí Ọlọ́run tí mo mú wá, tí ó máa wúlò fún mi lákọ̀ọ́kọ́, tí ó dẹ̀ máa jẹ́ ìwúlò fún gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi náà. Òun ni wípé a lè gbáyé láì kábàámọ̀. A lè gbé ayé láì kábàámọ̀. Dédé àbámọ̀ tí kálukú bá fẹ́ kó ni kó palẹ̀mọ́ fún. Bá a bá ń ṣayé, a lè ní gbogbo nǹkan tán. Nǹkan mi ò máa dàbí ìgbà kó ti fẹ́ tẹ̀ wá lọ́wọ́ kù díẹ̀. Ó máa ṣe káàsà. Ká pé mo ti ṣe báyìí ni kò bá ti rí báyìí. Ká pé mo bá di nǹkan báyìí mọ́ inú ẹrù mi ni, èmi náà bá ti dì báyìí, èmi náà bá ti ní báyìí. Àmọ́ mi ò mọ̀. A kò bá mọ̀. Ní tí èèyàn bá ti mọ̀ náà ní di àbámọ̀. Pé ká ní mo mọ̀ ni. Nígbà tó mi ènìyàn sì ní mímọ̀, Ọlọ́run ọba ló ní ìmọ̀ lọ́dọ̀. Kò sẹ́ni tí ò ní máa kábàámọ̀. Pé ká ní mo ti mọ̀ ni, ìbá ti rìn báyìí. Ká pé mo mọ̀ ni, ìbá ti sọ báyìí, ìbá ti ṣe báyìí, àmọ́ mi kò mọ̀. Àìmọ̀ náà ní jẹ́ a ò bá mọ̀. Tọ́rọ́ Ọlọ́run ní àìmọ̀ yẹn á dá mọ́ mi ènìyàn. Ní tí ó ṣẹlẹ̀ lọ́la, ní tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ ń bò mí, àti ní tó ti ṣẹlẹ̀ látàná tí ò ṣojú wa, a ní máa mọ̀. Àìmọ̀ òun náà ní ń já ìmọ̀ kan tọ́lọ́ ní innahu kana zaluman jahula. Ọmọ ènìyàn kò dákànmọ̀. Àìdákànmọ̀ wa ló bí àbámọ̀. Àbí ká sì sọ pé nínú èdè Yorùbá, àbámọ̀ wá láti bí kò bá mọ́. Mo sáré ẹ̀ àmọ́ kò bá mọ́. Kò bá mọ́, ó wá di àìbámọ́, ó dàbámọ̀. Kò sẹ́ni tí ò ní ṣẹlẹ̀ sí nínú ètò ayé wa. Kódà kò sẹ́ni tí ò ní ṣẹlẹ̀ sí níbi ẹ̀sìn rẹ̀. Irú àbámọ̀ wo ní ń ṣẹlẹ̀ sí ọ? Irú àbámọ̀ wo ló yẹ kó máa ṣẹlẹ̀ sí ọ? Àbámọ̀ tí ṣẹlẹ̀ sí yẹn ń pàṣẹ ẹ̀sìn. Bí yẹn bá ṣe rere, yóò kábàámọ̀. Ó bá ṣe rere, yóò kábàámọ̀ kí ń bá mọ̀ ni ń bá ṣe jù báyìí lọ. Ń bá mọ̀ ni ń bá palẹ̀ mọ́ fálkìyámọ̀ mi jù báyìí lọ. Èmi ò mọ̀ pé ẹ̀san tọ́lọ̀ máa ń san ní bá tọ́jú òbí rẹ̀ mọ́ tó báyìí. Èmi ò mọ̀ pé ẹ̀san tọ́lọ̀ wọn san àwọn akírun tó báyìí, ń bá mójútó jù báyìí lọ. Èmi ò mọ̀ pé ẹnu wọn sàárà tí mo ṣe láyé tóbi tó báyìí lọ́dọ̀ Ọlọ́run, ń bá mọ̀ ni ń bá ṣe jù bẹ́ẹ̀ lọ níjọ́ tí mo wà láyé. A kábàámọ̀ tá a bá ṣe rere. Tí yẹn bá wá ṣe aburú, yóò kábàámọ̀ tí ò ní bá mọ́. Ni mo fi ní irú àbámọ̀ wo ni ìwọ ń palẹ̀ mọ́ àti ká. Ọlọ́run má fi wá sínú ẹni tí ó kábàámọ̀ bànújẹ́ nígbà tá a bá ń bẹ láyé àti tá a bá fayé lẹ̀. Ọ̀rẹ́ méjì kan bẹ tí wọ́n ṣọ̀rẹ́ láti kékeré. Ẹnìkan gba ojú ọ̀nà òtítọ́. Kódà ó padà kéwú, ó dá àfáà, ó dùníwàásí. Ẹnìkan gba ojú ọ̀nà gbogbo ohun tó bá gbà láàfin fún ọ. Ẹ̀gbọ́ ayé yìí agbọ́dọ̀ jọ ṣe é ni. Oṣù òfin tí oṣù òye lára. Èmi náà gbọ́dọ̀ bá wọn lówó. Wọ́n gbọ́dọ̀ bá wọn lọ́lá. Gbogbo ọ̀nà tó bá tán bá ń gbà ní mo fẹ́ bá wọn ní. Gbogbo ọ̀nà tán bá ń gbà kó jọ mo fẹ́ bá wọn kó jọ. Wọn wá yé ṣọ̀rẹ́. Wọn yé bára wọn pàdé. Wọn yé sọ̀rọ̀. Ó wá yá ọ̀rẹ́ tó kówó jọ, tó kọ́là jọ. Ọlọ́run lásìkò rẹ̀ tó ọ̀rẹ́ ẹ̀. Ó wà lérí bẹ́ẹ̀dì àárẹ̀. Wọ́n ní dakhala al-Hasan ibn Abil Hasan ala Abdullah ibn al-Atami ya'uduhu fi maradihi. Èyí tó dá àfáà tó doníwàásí, ó wá ní láti lọ kí ọ̀rẹ́ rẹ̀. Ó lọ bẹ́ẹ̀ wò nígbà tí ń ṣàìsàn. Fara'ahu yusawwibu basarahu fi sunduqin fi baytihi wa yusa'iduhu. Ó wá rí wípé bóun ti ń bá a sọ̀rọ̀, kí bó wà lára rẹ̀ wá ṣe, bó làlàáfíà, ń bo ló kù sí, pẹ̀lẹ́, Ọlọ́run fún ọ lálàáfíà. Òun ṣáà rí pé kò concentrate lérí o. ń tẹjúmọ́ àpàtì kan, àpótí kan tí ń bẹ nínú ilé rẹ̀ ló ṣá tẹjúmọ́ ní wò lọ́ọ̀kan. Bó bá ṣe díẹ̀ yóò tún wò bẹ̀. Bó bá ṣe díẹ̀ yóò tún wò bẹ̀, yóò tẹjúmọ́. Thumma qala ya Aba Sa'id. Fúnra ara ọ̀rẹ́ tó lówó lọ́wọ́ yìí tí ń bẹ lérí àárẹ̀ lọ lanu lọ sọ pé Abu Sa'id, ó pe ọ̀rẹ́ rẹ̀ kí baba Sa'id. Ma taqulu fi mi'ati alfin fi hadha sunduq. Kí ló fẹ́ sọ fún mi nípa owó tí mo tọ́jú sínú àpàtì tí ń bẹ lọ́ọ̀kan yìí?
owó tí mo tọ́jú síbẹ̀ lé ní 100,000 tí owó dínárì ní àbówó dìrẹ́àmù, owó tó pọ̀ jù nígbà náà nù. Owó tí mo tọ́jú síbẹ̀ ó lé ní 100 dirham, 100,000 dinar. Lam uaddi minha zakatan, látijọ́ tí n ti ń kó jọ ìyọ zaka rẹ̀ rí. Walam asil minha rahima, ìyìn fowó ìtọ́jú ọmọlàkejì, kódà ìyìn fi tọ́jú ẹbí. Àwọn àbúrò mi nídìí owó, ìyìn fún wọn bẹ́ẹ̀. Ẹ̀gbọ́n mi ń ké gbé àìríjẹ àìrímu, ìyìn fún wọn bẹ́ẹ̀. Ẹbí àtàrà àtojúlùmọ̀ gbogbo wọn ni wọ́n ń béèrè ìrànlọ́wọ́, ìyìn ṣàánú ọmọlàkejì rí ń bẹ́ẹ̀. Arákùnrin tí ó jẹ́ olùjọsìn tó jẹ́ àfáà tó wá bẹ̀ aláìsàn yìí wò, ó yà á lẹ́nu pé sakalatika ummuka, ìyá rẹ̀ ó ti pàdánù rẹ̀, abiyamọ ó ti ṣòfò lára rẹ̀. Waliman kunta tajma'uha, tó bá kó àdúrú owó yìí jọ sínú ilé rẹ̀ yìí, ta ló wá ń tìtorí ẹ̀ kó jọ owó tó lè fi tọ́jú bàbá rẹ̀, tó lè fi tọ́jú ìyá rẹ̀. Ìyá ń jẹ ìyá tó bí ọ, ń jẹ bàbá tó bí ọ. Ara ni wọ́n ń kégbe àìríjẹ, wọ́n ń kégbe àìrímu. Kódà àwọn ẹ̀gbọ́n rẹ̀, ara ayé mọ̀ lólówó, wọ́n mọ̀ lọ́lọ́lá. Wọ́n ara àwọn ẹ̀gbọ́n rẹ̀, wọ́n rún pa káàkiri. Wọ́n rọ́lá Ọlọ́run tó ṣe fún ọ lára wọn. Wọ́n rí lára àwọn àbúrò rẹ̀, wọ́n rí lára ẹbí wọn. Wọ́n á ń sọ pé àṣẹ bẹ́ẹ̀ ní lágbájá nú ẹbí yín, ẹbẹ́ ní tàmọ̀dù, ṣe bí fámìlì yín ni, kò wá tọ́jú yín ni, kò ṣe fún yín ni. Waliman kunta tajma'uha, táwa ló ń tìtorí ẹ̀ kó jọ, ọ̀rẹ́ mi. Toro dààmú gbà tó ń kó jọ mú mẹ́ta tó mọ́ dààmú tó mọ́ ń pa gbogbo ọ̀nà ọgbọ́dọ̀ lówó. Qala li rawati zaman, mo kó jọ li rawati zaman nítorí ìgbà tí ń dẹ́rù bá wa, ìgbà tí mọ́ jáni láyà, ìgbà tí ọmọ sọ fún ni pé bẹ́ẹ̀ ni ti rí ọ̀la lè mọ́ rí bẹ́ẹ̀. Wọ́n fi gbogbo ọwọ́ jẹun. Ẹni tó ṣàánú lè ní tó bá dọ̀la, tó bá lówó lọ́wọ́ wọn fi ọ ṣe yẹ̀yẹ́. Nítorí náà yéé ṣàánú, rọra sórí oró ti ṣòro ṣe. Gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ ti sọ olówó dáhùn. Tọ́lọ́ ní ash-shaytanu ya'idukumul faqr. Ṣètánì ó máa dẹ́rù òṣì báyìí ni, yóò máa lérí òṣì fún wọn pé tó bẹ́ ilé tọ́jú ẹbí rẹ̀ ó tòṣì. Tó bá tòṣì tí wọ́n fi ọ ṣe yẹ̀yẹ́, ọjẹ́ ṣọ́ra ṣe, ọjẹ́ ṣọ́ra náwó. Gbogbo tó gbé sọ́kàn tó ju ọmọ ṣahun, àti gbogbo tó gbé sọ́kàn tó ju olójú kòkòrò àti wọ̀bìà àti wọ̀nbílíkì, kí n yá ayé yà àjọ ṣe náà ní tipátipá. Òṣì òfìtì, òṣì ṣayé. Ṣètánì ń dá yóò sì já kálukú wa. Yọ́ mọ dẹ́rù òṣì bá wọn pé òṣì ṣayé. Nítorí náà mọ sáré kálukú wa ń sá lábàdì. Kálukú ń sá ní sàkúsà. Ó ti torí ẹ̀ kálukú ń jẹ haram. Kálukú mú kànmọ́kàn lẹ́nu iṣẹ́ rẹ̀. Kódà ní ẹ̀ ṣe wá sí pé haramu ní kinní kan nísìn fáwọn òṣìṣẹ́, àwọn oníṣẹ́ ọwọ́ àti gbogbo olówó. Wọ́n máa wò yẹn bí ẹni àná ni pé ṣé ayé táwa ń gbé ilẹ̀ yìí ń gbé àbáyé mi? Ṣé yẹn lè dọ́lọ́lá láyé láì mú kànmọ́kàn ni? Ṣé yẹn lè di ẹni tí ó máa rí jẹ lọ́nà rọrùn láì mú tẹni ẹlẹ́ni wọ́n tiẹ̀ ni? Arákùnrin yìí ó ní nítorí tóun fi ń kówó jọ lọ́lá tí òun mọ̀ tí ó ṣẹlẹ̀ ń bẹ̀. Bẹ́ẹ̀ ni ṣe rí ọ̀la lè má rí bẹ́ẹ̀, òun ò fẹ́ kó wọn fowó pìtàn. Wajafwati sultan, ìjọba ìní dá àfẹ́ràn ara wa. Àwọn tó bá dọ̀la tíjọba ò bá dá wọn kọ́, tíjọba mi bá dé rí ipò tán ní gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe bísínẹ́sì báyìí agbẹ́sẹ̀ lé, àbí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ àgbẹ̀ tí wọ́n favour wa mọ́. Àwọn ọ̀rẹ́ wa làwọn tán ń bẹ lénìí, tó bá di tán ń bẹ lénìí, tó bá di lọ́la táwọn tí èyí sọ̀rẹ́ wa bá bọ́ ọbẹ̀ ńkọ́. Jafwati sultan, ìjọba lé ní mo gbẹ́sẹ̀ lé property lágbájá nítorí ẹ̀ mo fi ń tọ́jú owó. Wa mukatharatil ashira, ẹbí ń tóbi sí mò ń fẹ́ yàwó léyàwó, mo sì ń bímọ lémọ. Àwọn ọmọ labí ilẹ̀ yìí kí wọ́n máa jẹ tó bá dọ̀la. Kí ni àwọn ọmọ mi ó máa jẹ, kí làwọn ọmọ mi ó máa jẹ. Ní kálukú fi ń tọ́jú owó. Arákùnrin náà ni mo fi tọ́jú owó tó pọ̀ tó báyìí ní òjé ń yọ zaka rẹ̀. Tí n bá yọ zaka rẹ̀ yọ pẹ̀dín, yọ máa dínkù. Tí n bá ní máa tọrẹ àánú, owó yẹn máa dínkù. Kí lọ ọmọ tèmi náà jẹ kí wọn ó dé bá. Qala fún mamat, àfáà tí ń ṣe wáàsí fún wa, àfáà Hasan ibn Abil Hasan, ó ní arákùnrin yìí ọ̀rọ̀ yìí làwọn sọ gbẹ̀yìn níjọ́ tó ń lọ kí fún mamat ọwá kú. Fashahidahul Hasan, níjọ́ tí ó kú wọ́n ránṣẹ́ pé àfáà yìí pé ọ̀rẹ́ rẹ̀ ti jáde láyé o, òun náà wá bí òkú ẹ̀. Falamma furiga min dafnihi, ìgbà wọn sin tán. Qala unduru ila hadha al-miskin, káwọn èèyàn tó túká àfáà ní ẹ̀mí ìtúká o, ẹ jẹ́ n bá yín sọ̀rọ̀, mo fẹ́ kẹ́ mú làákà ìlara ọ̀rẹ́ mi tó jáde láyé. Unduru ila hadha al-miskin, ẹ̀wẹ̀rú Ọlọ́run tó jáde láyé yìí. Atahu shaytanuhu, níjọ́ tí ń bẹ láyé ṣètánì rẹ̀ wá bá. Fahaddarahu raw'ata zamanihi, ṣètánì dẹ́rù bàbá pé bẹ́ẹ̀ ni ti rí ọ̀la lè má rí bẹ́ẹ̀ o. Tọ́jú owó o,
má fi gbogbo ọwọ́ jẹ wọn o, má náwó nakúnà o, má ló ń tọ́jú òbí, má ló ń tọ́jú ẹbí o. Tó bá tọ́jú wọn tán tó ọwọ́ rẹ bá tán, wọ́n fi ọ́ sí ẹ̀yẹ tí wọ́n bá rí mọ́ lọ́dọ̀ rẹ lọ́la, wọ́n lọ́dọ̀ ẹlòmíì. Hadharahu raw'ata zamanihi. Ṣètánì dáyọ̀ lájà pé tó bá rìtáyà lẹ́nu iṣẹ́ kí ló máa wá jẹ. Nítorí kí ló wọ́n máa wá jẹ tó bá dọ̀la. Kò ṣe sàárà, kò yọ zaka, kò tọ́jú ẹbí, kò tọ́jú ara, kò sókun ẹbí pọ̀. Ń dá yí ẹ̀ ṣe kò fẹ́ rẹ́ bí sójú. Wajafwata sultanihi. Ṣètánì dẹ́rù ìjọba bá pé tó bá di lọ́la tíjọba ò bá bá ọ̀rẹ́ mọ́ ń kọ́, tíjọba bá gbé pọ́lísì míì tí ò favour business rẹ jáde mọ́ ń kọ́. Wa mukatharata ashiratihi. Ṣètánì dáyà já ike àwọn ọmọ wọn ń dàgbà yìí kí wọ́n máa jẹ tó bá dọ̀la. Ṣé yóò wọ́n kan láwọn ọmọ rẹ̀ tòṣì lẹ́yìn tó fayé lẹ̀ tán? Ṣé yóò wọ́n káwọn ọmọ rẹ̀ fẹ́ yàwó kan á bímọ kan mọ́ rówó tọ́mọ? Tọ́jú owó make saving fún wọn zakabawo, tọ́jú àwọn ọmọ rẹ̀. Ṣètánì ló dẹ́rù bà. Undhuru kayfa kharaja minha masluban mahzuna. Ó ti jáde láyé nísìn, ìjóró owó yẹn gbé lọ, gbogbo owó yẹn pápátá ó ti já jùlẹ̀, mahzunan tìbànújẹ́ ló fi lọ. Thumma iltafata ila alwarithi. Àfọ̀níwàásí wa kọjú sáwọn ọmọ tó fẹ́ jogún. Faqala ayyuha alwarith. Ẹ̀yin ọmọ tẹ́ jogún bàbá yìí. La tukhda'anna kama khudi'a suwayhibuk. Ẹ má jẹ́ kó wó tàn, ẹ má jẹ́ kí Ṣètánì ọ̀rẹ́ yín náà tàn. Bó ṣe tàn bàbá tó fi ọ́ lẹ̀, bàbá tó bí ọ, má jẹ́ Ṣètánì ó tàn wọ́n náà. Ataka hadha almalu halalan. Owó tó ń jogún yìí aláàlí ló tẹ̀ ọ́ lọ́wọ́, ó ṣiṣẹ́ ẹ̀. Bàbá rẹ ló ní, aláàlí rẹ ní 100% kí wọ́n pín fún ọ lógún. Fala yakunanna alayka wabala. Má jẹ́ kó di ìbálẹ́jọ́ burúkú fún ọ tó bá dọjọ́ ọ̀la. Ataka afwan wa safwan. Ó ṣiṣẹ́, ó gégi nígbó, ó ṣe wàhálà tó ìfiwá bá ọ. Mimman kana lahu jamu'an manua. Ọwọ́ ta lówó yìí tí ń bọ̀ wá, ọwọ́ ẹni tó dààmú kó tó rí kójọ. Ó kójọ ní gbogbo ọ̀nà nítorí kó lè tẹ̀yìn lọ́wọ́, ọ̀ṣàhun. Gbogbo ẹbí tó yẹ kó tọ́jú kó tọ́jú wọn. Ó yẹ kó tọ́jú àwọn òbí ẹ̀ kó tọ́jú wọn. Ó yẹ kó tọ́jú ọmọ làkejì, kò ṣe sàárà, kò yọ zakat Ọlọ́run ọba. Min batilin jama'ahu. Níjọ́ tí ń kójọ tá àjọ ń bẹ lọ́dọ̀ mọ́ sọ fún. Ìdí irọ́ ló ti kójọ, jìbìtì ló fi kó dodo ẹjọ́. Wa min haqqin mana'ahu. Ó yẹ kó ṣẹ̀tọ́ Ọlọ́run ọba níbi owó náà kó yọ zakat, kó yọ zakat. Qata fihi lujajal bihar. Ó travel nítorí bísínẹ́sì, ó torí bodò, ó travel dorí odò. Wa mafawizal qifar. Kódà ó tún gbérí pápá, ó travel káàkiri ayé nítorí pé akòójọ. Lam takdah fihi biyamin. Àmẹ́yìn ọmọ tó ń jogún ẹ̀ lénìí, ẹ̀yin ò ṣe wàhálà. Kódà ẹ̀ ṣípá lásán kó tó dọ́wọ́ yín. Walam ya'raqu laka fihi jabin. Kódà ẹ̀ lágùn kó tó tẹ̀yìn lọ́wọ́. Àfáwa ní inna yawmal qiyamati yawmun dhu hasarat. Tó bá dijọ́ kan yìí bí tí bàbá yín lọ yìí, tẹ́yìn náà ń padà ń lọ bẹ̀, ìjọ kérora ni, ìjọ àbámọ̀ ni. Wa inna min a'dhamil hasarati. Inú tó tóbi jù nínú àbámọ̀. Gadan tó bá di lọ́la ọjọ́ alkiyama. Antara malaka fi mizan ghayrik. Ọ̀rọ̀ àbámọ̀ nù. Kó wá rí pé owó tó ṣe wàhálà kójọ láyé, kó wá jẹ́ sí pé nínú òṣùwọ̀n ṣẹ́ rí ẹnìkan ni ó wà. Allahu akbar. Owó tó ṣe wàhálà kójọ láyé, tó ti torí ẹ̀ jẹ haram, tó ti torí ẹ̀ sórí ibú lọ́dọ̀ Ọlọ́run ọba, owó yẹn gẹ́gẹ́ ẹnìkan ló wá benefit ń bẹ. Ẹni tó wá benefit ń bẹ lẹ́yìn tí wò sí mọ́, bóyá ìyàwó, bóyá ọmọ, bóyá àwọn òbí, gbogbo àwọn tó bá wù kó jogún rẹ̀ lẹ́yìn tó da owó náà lẹ̀, àwọn wá ń fowó ọ̀hún ṣe sàárà. Ìwọ ló ṣe wàhálà kójọ, oríire tó yẹ kó wọ́n rà fún ọ níwájú Ọlọ́run kò rí ìrà fún ọ. Ó wá fayé lẹ̀ tán, ọmọ rẹ̀ wá ń fowó ṣe sàárà. Ó wá dijọ́ alkiyama, ìyàwó rẹ̀ ń fowó ṣe sàárà nígbà tí ń bẹ láyé. Ẹ wá díwájú Ọlọ́run, wọ́n á dèrò àlìjẹ́nnà. Wọ́n ní kí ló gbé wọn wà àlìjẹ́nnà? Wọ́n ní torí sàárà kan tí wọ́n ṣe láyé. Níbo wọ́n ti rówó tán yìí ṣe sàárà ọ̀hún? Owó tí wọ́n fi ilẹ̀ tó kójọ, tó ṣahun, tó fi tọ́jú ọmọ làkejì tí ń gbé ọwọ́ náà ní gbà wọn. Allahu akbar. Ẹ dákun, àbámọ̀ wo ló tó? Àbámọ̀ tó ju gbogbo àbámọ̀ lọ, òun ká ìkan ní mẹ́ta ni. Àbámọ̀ tó ju gbogbo àbámọ̀ lọ, òun ká ìkan ní mẹ́ta ni. Èèyàn tábàámọ̀ wọn tí ó lágbára jù tó bá dijọ́ alkiyama, wọn ní mẹ́ta ni. Alákọ̀ọ́kọ́ ló lówó tó lówó, irú sítórì tá a kà yìí. Ó kó owó jọ, ó fowó náà ṣahun. Gbogbo ẹ̀ṣẹ̀ tí yẹn máa ń ṣe lọ́run látara owó lọ́ṣẹ̀. Ọ̀ṣẹ̀ nípa kíkójọ, ọ̀ṣẹ̀ nípa níná. Ó wá fi bẹ́ẹ̀, ó lọ sálkìyámà, ó fowó lẹ̀. Àwọn kan wá jogún owó yẹn lẹ́yìn ẹ̀, àwọn wá ń fowó yẹn ṣe rere. Èyí tó fowó yẹn tọ́jú ọmọ làkejì, èyí tó fowó yẹn ṣàánú, èyí tó fowó yẹn kọ́ mọ́sálásí.
wọ́n fowó ṣe rere wọ́n á kọ ládàá rẹ̀ fáwọn ọmọ àwọn tó jogún owó tí wọ́n náwó rere wọ́n kọ ládàá ẹ̀ fún wọn. Ìwọ tó ṣe wàhálà kówó jọ ìwọ wá sórí ibùdó àlùkìyámọ̀ pé wọ́n ní nítorí ń pọ̀ ṣáhùn owó tó kó jọ àwọn kan wá fi ń wà àlìjánnà wọ́n ní ẹni tábàámọ̀ rẹ̀ ó tóbi jù tó bá dijọ́ àlùkìyámọ̀ nù kọ̀mọ̀ yẹn dùn owó mi ni wọ́n fi ń wà àlìjánnà yìí owó mi wọ́n fi ṣe rere tí wọ́n ní ń gbé wọn wọnú ìyọ́nú Ọlọ́run ọba yìí ìwọ tó lówó gangan ò rí ìyọ́nú Ọlọ́run. Ẹnì kejì tábàámọ̀ rẹ̀ ó tóbi jù tó bá dijọ́ àlùkìyámọ̀ ọlọ́mọdé àbáwọn ṣerú àbámọ̀ bẹ́ẹ̀ òun làáfà tó kéwú ti ń ké bí mo ti ń ké fún yìí mo ti wá ń ṣe níwàásí fún yìí ẹ̀yin wá gbọ́ ẹ wá reflect ẹ lò ó kí n táfà yìí sọ yìí mo fẹ́ lò látara bẹ́ẹ̀ ló ní bẹ lákàntì mi iye mílíọ̀nù báyìí ni iye báyìí mo fẹ́ fi ṣe sàárà ń bẹ ẹ̀bùn yá mi léye báyìí fún bàbá mi léye báyìí ẹ bá ń fẹ́ gbọ́n mi léye báyìí àbúrò mi send account number rẹ lágbájá ńkọ́ ará àdúgbò wa báyìí ńkọ́ mo gbọ́ pé wọ́n ní ń wáṣẹ́ mo gbọ́ pé kò tí ì rọ́nà ó wá ṣe olówáàsí èmi tí mo wá ṣe wáàsí èmi ò wá lò yóò máa wá ká mi láà tó bá dijọ́ àlùkìyámọ̀ tán bá ní kí ní gbé ọwọ́ nú àlìjánnà ni àáfà ẹ̀yin ò tí ì ṣe tán ni ìmọ̀ bí ọ̀rọ̀ mi ò já sí ni wọ́n ti ní káwọn ọmọ àlìjánnà bó lẹ ṣe wáàsí yín náà la gbọ́ wáàsí yín tá a gbọ́ la lò náà lọ́lọ́run wò mọ́ aláàlú ní àmọ́ àlìjánnà yóò máa wá ba àáfà nínú jẹ́ yóò máa wá jẹ́ ìbànújẹ́ àti àbámọ̀ burúkú fún pé knowledge tí ń gbẹ́ ní ìwà àlìjánnà yìí ọ̀dọ̀ mi ló ti impact ọ̀dọ̀ mi ló ti gbà á ẹni tábàámọ̀ rẹ̀ ó tóbi jù tó bá dijọ́ àlìkìyámọ̀ ẹlẹ́ẹ̀kejì nù ẹlẹ́ẹ̀kẹta lọ́ba àbí gbogbo olórí tó lọ́mọṣẹ́ tọmọṣẹ́ rẹ̀ sì ń wà àlìjánnà mọ́ lára níbi sálárì tó ń fún inú sálárì tó fún náà ló ti ṣiṣẹ́ ìyọ́nú Ọlọ́run títí ń wà àlìjánnà ìwọ ọ̀gá káwọ́ pọ́yìn ọmọ bíi ọ̀rọ̀ rẹ̀ ọjà sí Ọlọ́run fi wá sínú ẹni àbámọ̀ ìrántí Ọlọ́run tá a mú wá fúnra wa lé nínú kí ni ìwọ náà ń palẹ̀ mọ́ tí ìwọ náà ò ní ṣàbámọ̀ tó bá ṣàbámọ̀ irú àbámọ̀ wo ló ṣe tó bá dijọ́ àlìkìyámọ̀ kí kálukú tún èrò ara rẹ̀ pa Ọlọ́run fi wá sínú ẹni yọ́nú sí wa láyé kò yọ́nú sí wa tó bá dijọ́ àlìkìyámọ̀ subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.